Gbójú bẹ̀ tí wọ́n ń pè ọ́. Ìyá mi bá pè mí láyé tẹ̀ ẹ̀ bá mi gbójú bẹ̀ sí òní dáhìn lóhùn. Ojú ọ̀nà kan bàbá ṣe ìgbà tí mo ti tọ́jú ọ̀rẹ́. Dáríyàwó èkó lè fi ọ̀rọ̀ àìsàn. Ọ̀dọ́ mi ajẹ́ pẹ́pọ́. Alákọ̀ọ́rẹ́ àwọn eléyìí wọnú ilé lọ àdìgún gbójú bẹ̀ àbí gbójú òkè wọ́n ń pè. Ìlọ ń bá ya tèmi lájọṣepọ̀ nínú ìyẹ̀wù mi. Ṣé ló wà lọ́dọ̀ tí? Àádúgbò náà ilé ìjàgbá yín ló pọ̀ ilé ìjọ àgẹ́ àti. Ẹ kí ìṣẹ̀lẹ̀. Ọgbà mi lọ́sẹ̀ Ọbí ìyàwó ọ̀dáwọ̀ dànù. Wọ́n ti kó síbi ilé. Kọ́lá kọ́ dànù. Mo ti jóná náà rán. Fóònù jóná. Mo kó lé ẹ̀sìn jọ. Yóò rí bẹ́ẹ̀ lójú ìdíwọ́ náà. Ẹgbẹ́ ìbílẹ̀. Ẹgbẹ́ ìbúkà. Ẹ má fọ abẹ́ni sàásù ọlọ́run àwọn tó pàlà àwọn ẹgbẹ́ àfisẹ́ wọ́n lè gbé pàlà ẹ̀sìn lọ.